A fẹ́ fi Excel create folders. Ẹ wo àwọn orúkọ yìí ń sìn àti department wa. A wá fẹ́ create folder tó máa jẹ́ irú alákọ̀ọ́kọ́ á jẹ́ John_sales ló máa jẹ́ orúkọ folder yẹn nínú Excel. Mo kọ́kọ́ fẹ́ ṣe bí mo fẹ́ kórúkọ wọn yẹn rí. Màá ṣe double quote MD pẹ̀lú space. Ẹ wò ìyẹn lálákọ̀ọ́kọ́. Màá ṣe and kórúkọ yẹn John and mo fẹ́ kó ní underscore then and department ó ti tán bẹ́ẹ̀ yẹn o. Tí n bá ṣe enter sí ẹ rí i pé ó kọ MD space John_sales. Ẹ jẹ́ ká autofill ẹ̀ fáwọn tó kù. Part A nìyẹn. Part B wá ni pé gbogbo ohun tá a generate kò bá jẹ́ 100 bá ṣe máa ṣe náà rèé o. Màá wá copy ẹ̀. Màá lọ sínú notepad ṣe rí notepad màá paste ẹ̀ síbẹ̀. Màá wá save ẹ̀. Save as. Màá save ẹ̀ pẹ̀lú orúkọ tí mo fẹ́ fún un. Mo lè fún un lẹ́ni orúkọ jẹ́ kí n pè ní staff. Ṣùgbọ́n nǹkan tá a máa ṣe ni pé .bat la máa fún un. A wá lọ save ẹ̀ sínú folder ńlá kan tá a fẹ́ kí gbogbo àwọn folder yẹn gbogbo àwọn méjìlá yẹn wà. Mo ti pè ní staff.bat then save. Ẹ jẹ́ á lọ wọnú folder yẹn sìn. Ṣé rí folder tí mo ti create fún rẹ̀. Ohun tá a save rẹ̀ staff.bat. Tí n bá double click nsìn iṣẹ́ ti tán nìyẹn o. Ẹ wò ó bí mo ṣe double click kí ló ṣe? Ó ti create folder fún àwọn méjèèjìlá yẹn.